coming. My faith is clinging to thy dear word. Coming, coming. I pray today, as we listen, the grace of God will rest upon our life to open up to receive that power in Jesus' name. All shall be thy love.
Jesus, be to Daniel. For
Praise the Lord. Olorun yo fu wa ni agbara yen laaro yi. This morning. Agbara lati so otito. Power to say the truth. Agbara lati so ododo. Power to say the truth. Agbara ti ota o fi ni ri wa mu. The power which fish our enemy will not overcome us. Oluwa o fi fun wa laaro yi. The Lord God will give it to us this say morning. He will give it unto us this morning. Mo ni Oluwa yo fun wa ni agbara ni oro yi. It's too cold now. Praise the Lord. Hallelujah. Let's rise up to pray. Eje ki adiye duro lati gbadura. Baba ni oruko Jesu. Agbe oga Olorun wa tori pe o tun ka waye lati ri orun to si ti osu yi. Olorun mi mo lu agbo ope wa. Fun gbogbo to ni fun wa ni ipamo fun ojo toni, fun orun to si toni. Olorun mi mo lu agbo ope wa. Nitori pe o ti ka waye fun iyanu na ati fun orun wa ti yo si ni owuro yi. Olorun mi mo lu agbo ope wa. Fun rere gbogbo to ti pinu fun wa tori pe to ba ti seleri iwo Olorun to mu ileri se. Fun gbogbo ileri ojo gbogbo ti Olorun yo mu wa si mu se ninu aye wa ni owuro yi. Olorun mi mo lu agbo ope wa. A n lo sinu oro re bayi loruko Jesu emi mi Oluwa ba wa soro fun ara re. Oro ti o mu ki orun wa ki o si ni owuro yi loruko Jesu. Oluwa wa so ninu aye wa. Ohun gbogbo to fe se ninu aye wa loruko Jesu mo gbadura wi pe ti wa ko ni ja wa ti loruko Jesu nipa ta ba pada dele a o ni eri pupo lati wa yin ologo Jesu o se gbo ope wa o a ma yin o titi Jesu Oluwa wa. Praise the Lord. Let's be seated. E je ki a joko. So we are welcome to this month's Open Heaven in Jesus name. A ki wa kaabo si orun to su ti osu yi ni oruko Jesu. We've already sang it that the Lord will give us that power today. Ati kede re fun wa bi pe Olorun yo fun wa ni agbara na loni. Power that overcomes sin. Agbara lati bori ese. That overcomes Satan. Agbara to bori Satani. That overcomes sickness. Agbara to bori aisan. But when we say God will give the power unto us and you are too far from him, how will you receive the power? Nigba ta ba so pe Oluwa yo fun wa ni agbara re, sugbon awa ta fe gba agbara Olorun yi ti a jina si, bawo la fa le gba agbara na? Nigeria is too far from God that should have given Nigeria power, and that is why we find ourselves in this situation today. Nigeria jina rere si odo Olorun, iba ti gba agbara yi, idile le ti agbara wa ni ruko ti a wa loni. Power to have buoyant economy. Agbara lati ni oro aje to po ya funrata. Power to forsake sin. Agbara lati ko ese sile. Power to forsake Satan. Agbara lati ko Satani sile. But what do we see today? Nigeria is worshiping Satan, is worshiping idol. Ki la ri loni Nigeria orisa lo nsi orisa lo nbo. There are sins everywhere. Ese po kakiri. But as it happens to a nation, so it happens to individual and even families. As individual this morning. As families this morning. How near are you to God Almighty? Or how far are you from him? If you are too far from him, the power to overcome will not be there. Power to overcome sin will not be there. Power to overcome Satan will not be there. Power to overcome sickness will not be there. Power to overcome the in-laws will not be there. Agbara lati bori awon awon ebi ko ni si nibe. The in-laws and the families. Awon ebi ati idile. In-laws. Awon ana. Awon ana. Uh-huh. So many of us today, in-laws are threatening our homes. Opoloko wa loni ni awon ana ni won dukoko mo idile wa. But the power is not there to defend. Agbara lati duro giri ko si nbe. The power is not there to say no to their offers. Agbara lati so pe rara si ohun gbogbo ti won gbe to wa wa. And at the end of the day, what will happen? Loki ohun gbogbo kini yo wa sele. We surrender to faith. A wa jowo agbakamu. Whereas, if the power is there, you will rise up and say no to whatever the devil may want to put on your way. Ti agbara yi ba wa nibe wa dide giri wa si so pe rara si gbogbo nkan ti Satan ba gbe wa si ona re. And when in the word of God, Samuel saw that the children of God, they are too far from God. Samuel iwari wipe awon omo Olorun awe ni Olorun won jina rere si odo Olorun. That is why he told them.
ìdílélẹ̀ tó wá fi bá wọn sọ̀rọ̀ pé. Return unto your God Almighty. Òun ni ẹ̀yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run yín. He is your creator. Òun ni ẹlẹ́dàá yín. But there is one thing. Ṣùgbọ́n ohun kan ni o. What could have made us far away from God? Kí ló lè mú wa kẹ́ jìnà sí ọ̀dọ̀ Ọlọ́run? Sin. Ẹ̀ṣẹ̀. Idolatry. Ìbọ̀rìṣà. And God will not open his eyes to see idols in your homes, in your cupboard, in your wardrobe, in all the areas of your life. Ọlọ́run kì yóò lajú rẹ̀ sílẹ̀ láti máa rí àwọn òrìṣà nínú ayé rẹ, nínú ìdílé rẹ, àti nínú cupboard rẹ. So when Samuel now rose up and called the children of, look, this sufferness is too much, this suffering is too much, let's return back unto God. But as you are returning, you must do away with strange gods. Nígbà tí ó ṣe ni Samuel dìde ló pe gbogbo àwọn èèyàn jọ wípé dìde jẹ́ ká padà sọ́jọ́ Ọlọ́run. Samuel. Ni Samuel dìde ló wá sọ wípé ẹ̀yin ènìyàn ìyá yìí ti pọ̀jù ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ ò lè padà pẹ̀lú òrìṣà nínú ayé yín. If you too this morning. Tí ìwọ náà ní òwúrọ̀ yìí. If you have, as you have come here today. Bí o ṣe ti wá bí lónìí. And you have decided that I will not live here today without getting that power to overcome. Tí o sì pinnu wípé mi ò ní kúrò bí lónìí láì jẹ́ pé mo gba agbára láti borí. And whatever the idols in your life, in your heart, in your secret places, you are ready to do away with them. Tí o sì pinnu, tí o sì ṣetán wípé gbogbo òrìṣà níbikíbi tí ó bá wà nínú ọkàn rẹ, nínú ilé rẹ, o ti ṣetán láti jọ̀wọ́ wọn lọ. I'm assuring you. Mo fẹ́ fi dá ọ lójú. Even beyond this year. Àkọjọ́ ọdún yìí gan lọ. Victory and dominion will continue to be yours in Jesus' name. Àṣeyọrí àti ìgbéga yóò jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù. So that is why we want to look at this message under that title, Let Us Return Unto God for Power. Ìdílélé tí a ṣe àgbéyẹ̀wò àkórí ọ̀rọ̀ Ọlọ́run tó wípé ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run fún agbára. Just like I said, you want power from God today and you have decided to return, you must do away with anything, idolatry in your life, in your heart, in your family, all the areas of your life. Ìdílé lẹ́yìn tí mo ṣe sọ fún ọ pé tí o bá ṣetán láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run láti gba agbára yìí, o gbọ́dọ̀ ṣetán láti jọ̀wọ́ ohun gbogbo tí ṣe òrìṣà nínú ayé rẹ, nínú ìdílé rẹ. Our text is from 1 Samuel chapter 7. Ibi kíkà wa la rí láti inú ìwé Samuel kìíní orí keje. Samuel chapter 7. Ìwé Samuel kìíní orí keje. Verse 3 and 4. Ẹsẹ̀ kẹta àti ìkẹrin. Samuel sì sọ fún gbogbo ilé Israẹli wípé bí ẹ̀yin bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa, ẹ mú àjèjì Ọlọ́run wọn nì àti Astaroti kúrò láàrin yín, kí ẹ̀yin kí ó sì pèsè ọkàn yín sílẹ̀ fún Olúwa, kí ẹ sì máa sin òun nìkan ṣoṣo, yóò sì gbà yín lọ́wọ́ àwọn Filistini. Àwọn ọmọ Israẹli sì mú Balimu àti Astaroti kúrò, wọ́n sì sin Olúwa nìkan. Some people, they think when we say you are too far from God. Àwọn míì nígbà tí a bá sọ wípé ẹ jìnà sí Ọlọ́run. They will tell you, how can you say I'm too far from God? Wọ́n wá máa wípé àbá ò lè ṣe lè sọ wípé mo ti jìnà sí ọ̀dọ̀ Ọlọ́run. Like I was discussing with somebody yesterday on phone in the night. Bí mo ṣe bẹ̀ nìkan sọ̀rọ̀ lánàá nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní alẹ́. I said, because you are too far from God, look at what is happening to your family. Mo wá sọ pé torí pé o jìnà sí ọ̀dọ̀ Ọlọ́run, wo náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ sínú àwọn ẹbí ìdílé rẹ. And I told him, I'm not happy. Mo wá sọ pé inú mi ò dùn. Me and pastor, we are paddy now. Ó wá ní The pastor of his church. Ipe emi àti olùṣọ́àgùtàn ìjọ wa koríkòsùn ni wà. Tithe and offering I pay. Ìdá mẹ́wàá tọrẹ mo máa ń sọ. I go to church regularly. Mo sì máa ń lọ sílé ìjọsìn déédéé. Is that how to be near God? Ṣé béèyàn ṣe ń súnmọ́ Ọlọ́run lélẹ́yìí bí? But if you look at where we have read. Tí ẹ bá wá ṣàgbéyẹ̀wò ibi tí a wò yìí. He said that Samuel spake unto all the house of Israel saying, if ye do return unto the Lord with all your what? With all your heart. With all your heart. Then put away strange God. When you return unto God with your heart, when you are serving the Lord with your heart, then your hand must be clean. Nígbà tí o bá yí padà pẹ̀lú sí ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn rẹ, nígbà náà tí ọwọ́ rẹ sì mọ́. That is when you will have power from God so that all the Philistines of your life, Philistines that have been threatening your life, threatening your family, threatening your businesses, that is when you will be able to overcome them. Nígbà yìí ni wàá lè ní agbára, ni wàá lè borí gbogbo Filistini tó ń dúnkokò mọ ayé rẹ, tó ń dúnkokò mọ ẹbí rẹ pẹ̀lú. Genesis 35. Ìwé Genesis orí 45. This morning, the Lord will give unto you power. Ní òwúrọ̀ yìí, Olúwa yóò fún ọ ní agbára, àmì. Genesis 35. Ìwé Genesis orí 45. We read verses 1 and 2. Àkàsẹ̀ kìíní àti kejì.
Olorun si fun Jacob pe dide goke lo si Beteli ki o si joko nibe ki o si se pepe kan nibe fun Olorun ti o fara han nipa ti wo sakro ni waju Esau arakunrin re nipa na ni Jacob wi fun awon ara ile re ati fun gbogbo awon ti o wa ni odo re pe e mu ajejo risa ti o wa lowo yin kuro ki eyin ki o si so ara yin di mimo ki eyin ki o si pa aso yin da. That is another condition. If you want the power today, God told you, know, this time Jacob was under the siege of Esau. And God said, "You go back to your house, go back to your kindred, go back to your family." But Esau is on the road. Esau is on the way. And in order to overcome Esau now, he needs power. But with idols in the hand, idols in the heart, there is no way he will overcome. But le yeko ninu agbara yi pelu ajejorisa ni owo re ati ninu aye re ko si bo se le gba. God has already told him. Olorun si ti so fun pe. And God said unto Jacob, arise, go up to Bethel and dwell there. Bethel is like a place where God answered prayer. It's a place of worship. Ale ri pe Bethel yi o je ibi isin, o je ibi Olorun tin gbo adura. O je ibi ijosin, ile ijosin. Then, in response, Jacob woke up and he said unto his household, everybody in the house, and he said to all that we are with him, put away the strange gods that are among you and be clean and change your garment. O so fun gbogbo awon ara ile re pe e mu ajejo risa ti o wa lo odo yin kuro ki eyin ki o si so ara yin di mimo ki eyin ki o si pa aso yin da. Now, they did not resist. So this morning, as the word of God is coming unto you, and he's telling you to put away sins out of your life. All the instrument of Satan, all the properties of the devil, put them away from your presence. Go back to your home today. Search your wardrobe. Destroy everything. Search your heart. Make your heart clean. Pure. And your heart, your hands, pure. Clean. Your heart pure. And power will come. And with this power, you will have victory. Now, I told you that the household of Jacob, they did not resist, they did not argue, they did not give any excuse. And you will now see what are those things that constitute idols, strange gods. Now in verse 4. Of Genesis chapter 35. And they gave unto Jacob all the strange gods which were in their hands, and all their earrings which were in their ears. And Jacob hid them under the oak which was by Shechem. Wọ́sí fi gbogbo àjèjò ìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jacob àti gbogbo òrùka etí tí ó wà ní etí wọn. Jacob sì pa wọ́n mọ́ ní abẹ́ igi ọ̀kù tí ó wà létí Ṣékémù. Some people will be saying, what do you mean by earrings? Àwọn míì àmọ́ pé kí ló túmọ̀ sí nípa ẹ̀gbẹ́ etí? Is earring idol? Ṣé òrùka etí wá jẹ́ òrìṣà bí? Well, I will say, let's defer that to another service. These people responded promptly. So all the strange gods which were in their hands. Earrings in their ears. Jacob collected, they voluntarily surrendered to Jacob. And Jacob hid them somewhere. He buried all these idols so that they will not go back and say they want to take any one of them up again.
rí gbogbo rẹ̀ mọ́lẹ̀ torí kọ́ má baà padà lọ pé àwọn fẹ́ fẹ́ lọ wu jáde àwọn fẹ́ lọ wá. What are those idols still in your heart? Kí ni àwọn òrìṣà tó wà nínú ayé rẹ̀ yìí? Still in your hands. Tó wà ní ọwọ́ rẹ̀. God is telling you this morning. Ọlọ́run sọ fún ọ ní òwúrọ̀ yìí. You want to overcome those Philistines that are threatening your life? O fẹ́ borí àwọn Philistines tó dúnkokò mọ ayé rẹ̀. Threatening your homes? Tó dúnkokò mọ ìdílé rẹ̀. Threatening your businesses? Tó dúnkokò mọ iṣẹ́ rẹ̀. Do away with them. Jọ̀wọ́ gbogbo rẹ̀. All the idols. Gbogbo àwọn òrìṣà yìí. Idol in the heart. Òrìṣà nínú ọkàn. Strange gods. Ọlọ́run àjèjì. Maybe somewhere you are putting oil on something, or they say when you wake up in the morning, just use it to touch your tongue and say this, say this, say this. Do away with them. Bóyá ní òwúrọ̀ ó ní kankan tí wọ́n máa ń tako sí lórí tàbí ó tẹ̀ ní kankan tó sọ fún ọ pé tó bá ti jí láàárọ̀ kọ́kọ́ fi gba ẹnu rẹ kí o sì bẹ̀rẹ̀ sí ní máa pọ̀fọ̀ jọ̀wọ́ gbogbo rẹ̀ lọ. And you will have the power from on high. Wàá sì gba agbára láti òkè wá. Power that overcome all powers. Agbára tó ń borí gbogbo agbára. Power that supersede all powers. Agbára tó ju gbogbo agbára lọ. Remember Jesus said all power in heaven and on earth has been doing what? Has been given unto him. Ẹ̀rọ ti pé Jésù Olúwa wípé gbogbo agbára Ọlọ́run àti ní ayé láti fi fún mi. And in Luke 10 he said, behold, I've given unto you power to do what? To tread upon serpent and scorpion. Ẹ̀jẹ̀ ká wá wò bákan náà ni ó sọ nínú ìwé Luke orí kẹwàá wípé èmi ti fún yín ní àṣẹ àti agbára láti borí ejò àti àkéèké. And power to destroy all the works of the enemies in your life. Àti agbára láti pa gbogbo iṣẹ́ ìṣòro nínú ayé wa. And why you are doing this? Nígbà tá a ti ṣe eléyìí fún ọ. The same power. Agbára náà bákan náà. Will defend you. Yóò máa dáàbò bò ọ́. So that none of these powers, none of these principalities shall be able to hurt you. Tó gbẹ̀ gẹ́ tó yẹ pé àwọn agbára òkùnkùn wọn kì lóò nípa lórí ayé rẹ̀. Now when you return unto God. Nígbà tó bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. With pure heart. Pẹ̀lú ọkàn mímọ́. And clean hands. Pẹ̀lú ọwọ́ mímọ́. What will be the response of God? Kí ni yóò wá jẹ́ ìdáhùn Ọlọ́run? Malachi chapter 3. Ìwé Malachi orí kẹta. How will God respond? Báwo ni Ọlọ́run yóò ṣe wá dáhùn? To that obedience you've just carried out. Sí ìgbọràn tí o fi sí ojúṣe. Malachi chapter 3. Ìwé Malachi orí kẹta. Sorry. Malachi chapter 3 verse 6. Ẹsẹ̀ kẹfà, nítorí èmi ni Olúwa, èmi kò yí padà, nítorí náà ni a kò ṣe run ẹ̀yin ọmọ Jákọ́bù. The same God of the time of Jacob of old. Ọlọ́run àti tí ó wà ní àkókò Jákọ́bù ti gbà ni. He said, "Is the same God today." Ó ní òun náà ni Ọlọ́run kan náà lónìí. He said, "For I am the Lord, I change not. Therefore, ye sons of Jacob are not consumed." O ní èmi ni Olúwa, èmi kò yí padà, ìdílé lẹ́yìn tí èèyàn ọmọ Jákọ́bù kò ṣe parun. Eventually, Jacob met Esau. Lótìtọ́, Jákọ́bù ṣe alábàápàdé Esau. And he got favor from Esau. Ó sì bọjú rere pàdé lọ́dọ̀ arákùnrin rẹ̀ Esau. And that is how Jacob escaped the wrath of Esau. He would have destroyed everything belonging to Jacob. You remember the genesis of the hatred. Bí Jacob bó ṣe bọ́ lọ́wọ́ ìbínú Esau lélẹ̀ torí pé Esau bá parun gẹ́gẹ́ bí a ṣe mọ ìtọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. So the same God of that time. Ọlọ́run ìgbàanì. Of Jacob. Ọlọ́run Jákọ́bù. That gave him power. Tó fún ní agbára. To overcome Esau. Láti borí Esau. And to go back to his father's house in peace. And not in pieces. Tí ó sì mú padà lọ sí ilé bàbá rẹ̀ ní àlàáfíà. The same God is for us today. Ọlọ́run náà sì wà ní ìhà tiwa lónìí. And when you obey as the people of old obeyed. Bí o bá ti ṣe gbọ́ràn ní bí àwọn ẹni ìgbàanì ṣe gbọ́ràn. The God of that time is the same God of today. Ọlọ́run ìgbàanì òun náà sì ni Ọlọ́run tòní. As they have victory in the time of old, you will have victory as well in Jesus' name. Bí wọ́n ṣe ní ìṣẹ́gun ní ìgbàanì ìwọ náà yóò ní ìṣẹ́gun ní orúkọ Jésù. I say you will have victory in Jesus' name. Amen. Now in obedience to all these things. Ní ìgbọràn sí gbogbo nǹkan wọ̀nyí. That Jacob told the people. Tí Jacob sọ fún àwọn ènìyàn yìí. That Samuel told the children of Israel. Tí Samuel náà sì sọ fún àwọn ọmọ Israẹli.
what became their portion. Now let's see First Samuel, where we have read First Samuel chapter 7. First Samuel chapter 7. Then we read verse 10. And as Samuel was offering up the burnt offering, the Philistines drew near to battle against Israel. But the Lord thundered. Remember, they have obeyed. They have returned unto God with their heart. They have done away with idols in their hands. And now Samuel was making an offering unto the Lord God Almighty. Was making an offering unto God. And in the process, the Philistines, their enemies, they were approaching. And what did God do? Against the enemies of these children of Israel. And that is what God wants to do. Against all the enemies of your life today. That's verse 10. But the Lord thundered with a great thunder on that day upon the Philistines and discomfited them, and they were smitten before Israel. All the Philistines that have been threatening your lives, your marriages, your businesses, today, as, or when do you want them confited? December. Okay. The Lord will confit them in Jesus' name. And he said, the Lord smote them. And the Lord, and they were smitten before Israel. All those Philistines, they will be smitten before you today in Jesus' name. In verse 11, and the men of Israel went out of Mizpeh and pursued the Philistines. And smote them until they came back to Bethkar. You, with the power you are given, you will be given today. And with boldness and courage and grace, you will smite them even to the end in Jesus' name. Now, when you overcome them, what will follow? And in verse 13, so the Philistines were subdued. You are subdued. You are subduing all the Philistines of your life, even this morning, in Jesus' name. And they came no more unto the coast of Israel. You will never see them in your life again, in Jesus' name. And the hand of the Lord was against the Philistines all the days of Samuel, all the days of your life. The hand of the Lord will be against all the Philistines of your life in Jesus' name. Amen. Before we pray, when you subdued your enemy, what happened? All what they have taken away from you, either secretly or openly, either in the dream, in the sleep, in the day, in the night, what will happen to you? You are going to recover them, won't you? Me, I will recover all from them. Verse 14. And the cities which the Philistines had taken from Israel were restored to Israel, from Ekron even unto Gath, and the coast thereof did Israel deliver out of the hands of the Philistine. And there was peace between Israel and the Amorites. There will be peace in your home, in your family, as from today, in Jesus' name. Amen.
Samuel ti gba lowo Israeli ni won fi fun Israeli lati Ekroni wa ti David Degati ati agbegbe re ni Israeli gba sile lowo awon Filistini irepo si wa laarin Israeli ati awon amo Amori. You are recovering today. Wa gba gbogbo e pada loni. I don't know how many years. Emi o fe boyo odun o. How many months? Mi o fe boyo osu. But today. Sugbo loni. When you will get the power. Nigba to ba ti gba agbara yi. And you will subdue your enemies. Wa wa seri ota re ba. You will overcome them. Wa bori won. I say you will overcome them. Amen. And you will recover all in Jesus name. Wa si gba gbogbo re pada ni oruko Jesus. So as for me. Fun emi o. This morning. Ni owuro yi. With the power I'm going to receive. Pelu agbara ti ma gba. I will pursue them. Ma le won ba. I say I will pursue them. Money ma le won. Ah, when you are sitting down. Lori joko. Can you pursue anybody while sitting down? Se o le le enikeni ba lori joko. Mo le mo ba. Mo tun gba pada. Mo le mo ba. Mo tun gba pada. Ire gbogbo to ta gba lo. I think you will sing it better than the way you are singing. Mo ro pe wa ko dada ju bayi lo. Mole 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 mo ba mo tun ba pada. Mole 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 mo ba mo tun ba pada. Ire ire gbogbo to sa gba lowo mi. Mole mo ba Motuba apada laye mi. Mole moba, motuba apada. Nenu dile mi. Mole moba, nenu se mi. Apada. Ire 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 gbogbo tata gbalo wa mi. Mole moba, mole moba, motuba apada. We've heard that for us to receive power, ati gbo pe fun wa lati gba agbara, to pursue and recover, lati lepa lati gba pada, we need to put away strange gods. A nilo lati mu gbogbo awon olorun ajeji kuro. And pastor said something the other time. That somebody may be asking, is hearing a strange God? He said, let's put that one off till another time. Maybe that is your own area you need deliverance. Let me tell you now that hearings and all jewelries for children of God are strange gods. Some people will come to the house of God to receive deliverance, to receive blessing, without putting on all this. When they go back, they put it on, and their problem, they have overcome, they have received deliverance from, come back into their lives. There is a poster posted in one of the churches of MFM, even not most all, almost all the churches these days. It is written there that all those of you that are using all these things, you are not members of MFM. Though you may be coming just as ordinary worshipper, just to receive miracle, but you are not members of MFM. Before they tell you if you want to receive your miracle, you want to receive deliverance, for the program you have come for, remove all those jewelries.
ìpàdé yìí ẹ sì wá fún ìdáǹde ẹ yọ gbogbo àwọn nǹkan sí ẹ lóyún. Why removing the jewelries? Nígbà tí wọ́n bá yọ gbogbo àwọn. Why should they remove the jewelries? Because they want to receive deliverance. Kí ló dé gan tí wọ́n fi ń yọ gbogbo àwọn òrùka ìkúrò torí pé wọ́n fẹ́ gba ìtúsílẹ̀? Because they know their hindrances to their miracle, to their total deliverance. Nítorí pé wọ́n mọ̀ dájú wípé wọ́n jẹ́ ohun ìdíwọ́ ìdènà sí ìyanu tí wọ́n fẹ́. But now it's now affirmed that if you are using these things, you are not our members. Báyìí wọ́n kúkún wá sọ ní gbogbo ojú wípé tí o bá ń lo nǹkan wọ̀nyí o kì í ṣe ara wa rárá. So what am I saying? So we use the use of earrings or hearings or whatever form of jewelry or any makeup is an idol. It's a strange god that can hinder you from receiving power of God. Ká kúkún wá sọ fún wọn pé lílo gbogbo àwọn ẹ̀gbà ọrùn ẹ̀gbà ọwọ́ ẹ̀gbà etí ó jẹ́ òrìṣà tó lè di ọlọ́wọ́ láti gba ìyanu rẹ. I'm not preaching another sermon. Kì í ṣe pé bóyá mo tún wà sí ọ̀rọ̀ náà. There was a sister that used to come here once. I'm looking to God's face for a fruit of womb. Arábìnrin kan máa ń darapọ̀ pẹ̀lú wa fún ìpàdé tó sì wo jẹ́ lọ́rùn fún ọmọ. She has been told to remove jewelries but she will not listen. Wọ́n ti ń sọ fún pé kó yọ gbogbo àwọn ẹ̀gbà tó lọ kúrò. But in a particular program like this she came. Ní ọjọ́ kan pàtó ló wá sínú ìpàdé. And the husband said, please just eat what this all this word of God we are hearing about this jewelry. Remove it and let's see what God will do. Ọkọ ẹ̀ wá sọ fún pé òdẹ̀jọ́ nítorí Ọlọ́run yọ gbogbo àwọn nǹkan tí wọ́n sọ pé kó lò kó tó ń lò yọ kúrò ká kúkú wá wọ́n tó lọ́n fẹ́ ṣe. And she removed it. Ó wá yọ. Even reluctantly. Pẹ̀lú ìlọ́wọ́wọ́ ló ṣàfihàn. You know that very much she did not miss it. Wípé oṣù yẹn gan kò pàdánù ẹ̀. She conceived and she brought her baby here. And since that time she was not using it till the time she left, she stopped coming. Kò lò mọ́ títí o fi dákẹ́ o fi tí o pa. What am I saying? It could be your own hindrance. Mo ń sọ eléyìí pé ọ̀rọ̀ àwọn olùkọ́ yìí lè jẹ́ ohun tó ń dí ìwọ lọ́wọ́. You may not be lying, you may not be fighting, you may not be angry, but that may be your own hindrance hindering your miracle. Ó lè jẹ́ ohun tó ń dí ìyanu tiẹ̀ lọ́wọ́ gangan lélẹ́yìí. Therefore let us pray. Nítorí ìdí èyí ká gbàdúrà. Every strange god that remained in my life. Oru agbègbè Ọlọ́run àjèjì tó wà nínú ayé mi. Every sin that remains in me. Gbogbo ẹ̀ṣẹ̀ tó sì kúnnú ayé mi. Every area of disobedience. Gbogbo ẹ̀gbọ́ràn. That will not allow me to receive power. Tí ò ní jẹ́ kí n gba agbára. To live an overcoming life. Láti gbé ìgbé ayé tó ń bọ̀. Lord, remove it in my life this morning. Oru agbègbè Ọlọ́run àjèjì tó wà nínú ayé mi. Put me by your blood this morning. Open your mouth and pray in Jesus' name. Lord, give me victory. By themselves. Nípasẹ̀ wọn. The people that Jacob told. Àwọn ẹni tí Jacob sọ̀rọ̀ sí. His own family members. Wọ́n kì í ṣe àwọn ẹbí ẹ̀ nìkan. His own family members. Àwọn ẹbí rẹ̀. He said remove this strange God. Wọ́n ní ẹmú Ọlọ́run àjèjì yìí kúrò. And by themselves they remove it. Fún ara wọn ni wọ́n jọ ni wọ́n kúrò. Lord, give me the grace this morning. Wọ́n wá fún mi lọ́rọ̀ ẹ̀fẹ́ ní ọ̀rọ̀ yìí. All those strange gods that remained in my life. Àwọn Ọlọ́run àjèjì tó kù sínú ayé mi. That hinder me from receiving power. Eléyìí tó yóò dí mi lọ́wọ́ láti gbé agbára. To live above sin. Láti borí ẹ̀ṣẹ̀. To live above the devil. Láti borí Sàtánì. To recover all I've lost to my enemies. Láti gba gbogbo ohun tí mo ti gbọ̀dọ̀ lọ́wọ́ ìta. Lord, give me the grace as I'm going back today. Fún mi ní ọ̀rọ̀ ọ̀fẹ́ bó ṣe ń padà lọ sílẹ̀. To remove all those strange gods in my life. Láti mú gbogbo àwọn Ọlọ́run àjèjì kúrò nínú ayé mi. Anger. Ìbínú. Fighting. Ìjà. Gbèsòbíbíẹ́. Àìgbọràn. Màlí. Odì. Ẹ̀mí. Odì. Rude or disrespect to your husband. Àwọn ìdúkọ̀kọ̀ mọ́ni tó ń ṣe sínú ọkọ̀ rẹ. Lord, give me the grace to remove it as from today. Olúwa fún mi lórí ọ̀fẹ́ láti yọwọ́ kúrò lọ. Touch me by your blood. Olúwa yọwọ́ kúrò pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Touch me by your blood. Ṣé ẹ̀jẹ̀ rẹ fún ayé ẹ̀ mímọ́? Touch me by your blood. Ṣé ẹ̀jẹ̀ rẹ fún ayé ẹ̀ mímọ́? Touch me by your blood. Ṣé ẹ̀jẹ̀ rẹ fún ayé ẹ̀ mímọ́? Ṣé ẹ̀jẹ̀ rẹ fún ayé ẹ̀ mímọ́? Purify me. Olúwa fún ẹ̀jẹ̀ rẹ fún ayé ẹ̀ mímọ́? Touch me. Fún mi mọ́. I want to receive power. Mo fẹ́ gba agbára. I want to receive power. Mo fẹ́ gba agbára. I want to receive power. Mo fẹ́ gba agbára. I want to receive power. Mo fẹ́ gba agbára. To live a holy life. Láti gbé ìgbé ayé wa mímọ́. To live a righteous life. Láti gbé ìgbé ayé wa mímọ́. To always speak the truth at all times even when it is not easy. Láti máa wà ní ọ̀dọ̀ rẹ, láti máa gbóhùn rẹ ní gbogbo ìgbà nígbà tí o ṣe mọ̀. To live as a Christian. Láti gbé ìgbé ayé kẹ́bí kìsẹ́lẹ̀. Nínú ayé tí ẹ wà yẹn. Lord, give me the grace. Olúwa fún mi lórí ọ̀fẹ́. Give me the power. To recover all. Láti gba ohun gbogbo. To launch into my miracles. Láti wọnú ìgò mi lọ. To overcome enemies. Láti wọnú ìgò mi lọ. To overcome demons and powers. Láti borí èṣù àti ẹ̀mí ẹ̀mọ́. I want to receive power. Mo fẹ́ gba agbára. All these strange gods in my life. Gbogbo àwọn Ọlọ́run àjèjì nínú ayé mi. Lord, pull them away from my life. Olúwa mú wọn kúrò nínú ayé mi. I surrender my heart to you today. Mo jọ̀wọ́ ayé mi fún ọgbẹ́ tó kọ́ lọ́rẹ́. I surrender my heart to you today. Mo jọ̀wọ́ ayé mi fún Ọlọ́run Ọlúwa. I surrender my heart to you today. Mo jọ̀wọ́ ayé mi fún Ọlọ́run Ọlúwa. I surrender my heart to you afresh. Walk upon me. Olúwa ràn mí lọ́wọ́. Walk upon me. Olúwa
In Jesus' name we pray. Amen. Please let quickly see Hebrews 11:11. Hebrews 11:11. Even to receive the miracle we need, we need the power of God. I read something about Sarah. There are many people here looking to God's face for fruit of wombs. I read about Sarah that she received strength to conceive. He said through faith also Sarah herself received strength to conceive. Let's rise up. Why are we sitting down? We are still praying. Because I said we should open Bible does not mean we should sit down. We are still praying. I just want to tell us, for us to be able to receive power, to be able to get even that miracle that we need from God, we need the power of God. We need strength from God. We cannot get it on our by own making. Mo fe so fun wa bi pe lati gba agbara yi lori ohun gbogbo ti a nilo ki se nipa ti agbara bi ko ki se nipa ti power bi ko se nipa agbara Olorun. But with all this strength God's there, the power, the strength cannot come. Pelu gbogbo awon Olorun ajeji yi agbara ati okun ti a nilo ko le wa. Once again we want to pray. Lekan si a fe gbadura. I know we are here for miracle. Mo wo pe awa ni bi fun iyanu. We are here for grace of God. Awa ni bi fun We are here for power, to receive strength to get it. It's only God who can give unto us. Let's close our eyes and talk to God one more time. Lord, today I want to receive the strength. Strength to get my miracle. To get that desired miracle. Maybe your own is children. Maybe your own is power of God. Your own is husband. Your own is victory over sickness. Over failure. Over troubles. I want to receive power to get that miracle. Lord. Lord. Purge my heart. Everything that remains in me. That will enable me to get the power to receive that miracle. That will enable me to get strength. Even to conceive. Expect that mother. Lord, purge it away from my heart this morning. Open your mouth and talk to the Lord. You know your home. You call it white lie. You call it only lie. Your own is anger. You can still fight. You can still keep money. Lord, purge me this morning. I want to receive strength. I want to receive power to conceive twins, triplets, even quadruplets. It takes power to get my own husband, to get my wife, to get breakthrough, healing, healing, deliverance, deliverance from power of wickedness, deliverance from power of wickedness. I need power to live above nightmares. I need power. Lord, give unto me. Give unto me. Uruka sairi kusuru kasairi kasairi kahuruka pura kasereba yereke puri kasairi kasidaba. Yes, yes, yes. He's ready to give you power over the flesh now. He's ready to give you power over the flesh. Right now. He's ready to give you power to live a holy life. He's ready to give you power to live above sin. He's doing it right now in the life of those that are ready. He's doing it right now in the life of those that have made up their mind never to give
to allow sin to have dominion over their lives. Wo se ni la ye awon ti won se ton boye ti won ti pinu pe won ni gba ese laaye lati gaba lori aye won mo. Because the Bible says, Bibeli wi pe sin shall not have dominion over us. Pe ese ko ni joba lori wa mo. That is his will for us. Eyi ni fe re fun wa. As his children, as his people. Gege bi omo re, gege bi eniyan re. But he will not force you against your will. Ṣùgbọ́n kò ni mú ọ lòdì sí fẹ́ rẹ. When you are ready, God is ready to grant unto you power to live above sin. Tí o bá ṣetán, ó ṣetán láti fún ọ ní agbára láti gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀. He is ready to give you power to live a righteous life. Ó ṣetán láti fún ọ lágbára láti gbé ìgbé ayé òdodo. He is ready to give you power over the flesh. Ó ṣetán láti fún ọ ní agbára láti borí ẹran ara. He is ready to give you power to live above sin. Wọ́n ṣetán láti fún ọ ní agbára láti gbé ìgbáyé tó borí ẹ̀ṣẹ̀. Because you cannot do it in the power of the flesh, it's impossible. Torí pé o lè ṣe é pẹ̀lú agbára ẹran ara. Only God can give you this grace. Ọlọ́run nìkan ló lè fún ọ ní orí ọ̀fẹ́ yìí. That is to live above sin. Ìyẹn ni pé láti gbé ìgbáyé tó borí ẹ̀ṣẹ̀. And the minute you make up your mind. Kété tí o bá ti pinnu ní ọkàn rẹ. I can assure you. Mo lè fi dá ọ lójú. The sin will not have dominion over your life anymore. Pé ẹ̀ṣẹ̀ kò ní jọba lórí rẹ mọ́, lórí ayé rẹ mọ́. And there shall be breakthrough. Àlùyọ yóò sì wà. There shall be breakthrough. Àlùyọ yóò sì wà. And you begin to receive miracles. Ó sì bẹ̀rẹ̀ sí ní gba ìyanu. Diverse miracles. Onírúurú ìyanu. In every facet of your life. Ní gbogbo ọ̀nà ayé rẹ. That is his will for our life. Èyí ni ìfẹ́ rẹ̀ fún ayé wa. Oh, amen. Amen. The Lord is saying. Olúwa wí pé. He want to share his mind with you. Ó fẹ́ bá ọ sọ ọkàn rẹ̀. He want to share his mind with us. Ó fẹ́ bá wa sọ ọkàn rẹ̀. Hear what he's telling me right now. Ohun tó ń sọ fún mi rèé. I don't know whether you are ready to hear. Mi ò mọ̀ bóyá o ṣetán láti gbọ́. Are you ready to listen? Kò ṣetán. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. The message is from me. Ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ mi ni. It's my will that you should live above sin. Ìfẹ́ mi ni pé kí o gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀. That is my will for your life. Èyí ni ìfẹ́ mi fún ayé rẹ. This is the scriptural truth. Èyí ni òtítọ́ Bíbélì. Urika, this is what I want to grant to you right now. Èyí ni ohun tí mo fẹ́ fi fún ọ nísinsìnyí. Within 5 minutes. Ní àárín ìṣẹ́jú márùn-ún. You will call upon me. Ó ké pè mí. Say. Wí pé. I'm your child. Èmi ọmọ rẹ ni mo jẹ́. I'm ready to lay everything upon the altar. Mo ṣetán láti fi ohun gbogbo lélẹ̀ níwájú pẹpẹ. I'm ready to yield my totality unto you. Mo ṣetán láti jọ̀wọ́ ohun gbogbo pátápátá fún ọ. And if truly you are ready. Tó bá jẹ́ lòtítọ́ ló ṣetán. I will surprise you. Èmi ò yà ọ lẹ́nu. Sarah Rufus. Ní Olúwa àwọn ọmọ ogun wí. Peace be unto you. Àlàáfíà fún yín. Amen. Amen. Do you get the message? Ṣọ̀rọ̀ náà ó yé wa. Pardon? Do you get the message? Those that are ready. Àwọn tí wọ́n ṣetán. You will pray that prophetic prayers. Ẹ ó gba àdúrà tó jẹ́ pé láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wáyé. Because this is a prophetic prayers. Torí pé ó jẹ́ àdúrà tí ẹ̀mí mímọ́ darí. That is inspirational prayer points. Àdúrà èyí tí ó pẹ̀ mí Ọlọ́run ló ru sókè. Not carnal. Kì í ṣe láti inú ẹran ara. Not from human knowledge. Kì í ṣe láti ọgbọ́n ènìyàn. But from God. Ṣùgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run. That is the prayer point he's giving us. Èyí ni kókó àdúrà yìí tó fún wa. And when you pray this prayer wholeheartedly. Tó bá sì gba àdúrà yìí tọkàntọkàn. That is when you are ready. Ìyẹn ni pé tí o bá ti ṣetán. Saying. Wí pé. I know this is your will concerning my life. Pé mo mọ̀ pé ìfẹ́ rẹ rè fún ayé mi. I'm ready to lay everything upon the altar. Mo ṣetán láti fi ohun gbogbo lélẹ̀ lórí pẹpẹ.
And I know you will grant unto me power to live above sin. Mo si mo pe o fun mi ni agbara lati gbe igbaye to bori ese. You will give me power over the flesh. O fun mi ni agbara lori eran ara. Because I'm ready to begin to serve you in spirit and in truth. Tori pe mo se tan lati sin o ninu emi ati ni otiso. He said he wanted to be ready. That is not merely confessing it. Or merely saying this. But there must be readiness in your heart. And he says he will grant to us according to the desire of our heart. That is according to our request. Are you ready? Pray in the name of Jesus. Aha. The boy is in your court now. Mind you, he has said it that he will not force us against our will. He's a sovereign God. He can do and undo. But mind you, he cannot force you against your will. If you are not ready and you are merely confessing it or saying it, well, it may not happen. But when you have made up your mind, say, Lord, I'm ready to lay everything upon the altar. I'm ready to yield my totality unto you. I'm ready to begin to serve in spirit and in truth. Grant unto me power to live above sin. Grant unto me power of the flesh. He has promised that he will grant to he will grant the desire for our heart. That is what the Lord is saying. And it's not a man that will lie, neither the son of man that will repent. When he speaks, he will surely make do, and when he's promised, he will surely fulfill. Aha. So the boy is in your court now. It's left for you to decide. Yes. But all I know is that he's a faithful God. He's a faithful God. And he's a covenant keeping God. Rakurika siriko soko bisidaba. Ereke purika siriko soko bisida. Shiriku hurka sidaba. Ereke tiko bisidaba. Ereke tiko bisidaba. Aha. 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 Bene. Aha. Bene. Aha. Bene. Is ready to grant this, to grant the desire of our hearts right now. He's ready to grant our request right now. As long as you are ready within your heart. I can assure you. And that is what the Lord is saying. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Aha. Benny. He's doing it to the level of those that are ready, that are actually ready right now. Oh, Shane, no, I want to know what you said. Don't notice, sir. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Yes. Benny. Yes. Yes. Benny. Benny. Yes. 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 Benny. Benny. Yes. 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 Benny. Benny. Aha, thank you, Jesus. Yes, Oshé. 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 Aha. Bene. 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 Yes, yes, yes. Bene, Bene.
Thank you, Jesus. Jesus Oshé. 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 Ore kaseri kusoko busidaba. In Jesus' name we pray. Amen. There's somebody in our midst. God told me that he wants to give you victory over 21 different of causes. Lori egun oniruru egun lona mokanlelogun 21 of them oniruru egun lona mokanlelogun and for certain reasons fo ide kan 21 mokanlelogun the person is here eni na wa nibi right now, God is telling me as well that he wants to have mercy on expected mothers and pregnant sisters. There's somebody in our midst. Because of her. Certain people. They connive. They conspire. To go and do something very. To go and do a sort of wickedness somewhere very far because of her. But one lost it because oh Gino, that's lost. She shall be nitori arabirin ye. They discover that. This one is a threat to us. This person has just moved to this vicinity. Doesn't mean that we begin to have dominion over us. No, we cannot agree. No, that's right. We know what to do. They connive, they conspire to do certain evil. Against her. Lodi si. Somewhere very far. Ni beko to jina. And they are ready to spend and be spent. Wọn dey ṣetan lati nawo lati nara. They are ready to spend any amount of money. Wọn ṣetan lati na ye ki ye to ba ma na won. According to them. Gẹgẹ bi fun won ba se so. We are ready to do anything. Pe awon ṣetan lati ṣe ohun ko ohun. To make sure that we finish this woman. Lati ri pe won pari arabirin na. I want to be sensitive to the Holy Spirit. If you want me to describe, I will describe. If it doesn't allow me. To ba fe kin sapejuwe, ma sapejuwe ti ko ba si fe kin se rara. The person has just opened a shop somewhere. Any o se si ibi taja si ibi kan. And they say, ah. Won wa wi pe ah. This one will be selling very well now. Eleya ma ta gan. Because his shop is in a place that is very, very conspicuous. So you sell him more than us. Baby, tell it to Jare. Oh, one, it, I'm to Jacque, or George, I gone. Doesn't mean that this one we have to be no viral. No, we can't agree. We cannot, we not take that. Shepele, Yamawaga, Balewa, Lori, Rara, Rara, Nigba. They have sent somebody to come and buy from her. One more, Royal, Connors, you are a Jalo, worry. Shop in Etobio. The shop is so big. Ah. Okay, no problem. We are feeling. The Lord is taking you to a
great height in life. Amen. But he wants you to be very watchful. Make up your mind to begin to serve in spirit and in truth. Because there are some people within your relations who want to conspire against you. There are wicked people from your household. Bless him for 7 days. Say, Lord, if you should bless me, I'm ready to begin to serve in spirit and in truth all the days of my life. Thank you, Jesus, because I know that you grant my request. Thank you, Jesus. 7 days. Do that wholeheartedly. Begin from today. It's a personal message. Raku, raise up your right hand. No, what? So rest, okay. All these messages, if it is divine, something will happen. If it is carnal, nothing will happen. And I will not pray at all. Amen. Amen. Open your eyes. Lajure. Put down your hand. Ekawo yin sile. There is somebody. Enikan wa. It's a woman. Obirin ni. I don't know whether I should describe. Mi o mo boya kin sapejuwe. Know what happened? Je mo to sele. When I was giving the revelation. Ni igba ti mo so awon ifin won ye. Say can't be from God. Wo mi pe ko le je latodo Olorun. It's a woman. Obirin si ni. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. I give you just 2 minutes. Mo fun ni iseju meji. You know you are the one. O mo pe iwo ni eni na. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. Ushers, ministers, everybody. Workers, everybody. Gbogbo eniyan asona iranse Olorun. I give you just 2 minutes. Mo fun ni iseju meji. If you are the one. Please don't tell lies. God wants to have mercy on you. Raise up your hand wherever you are. Raise up your hand quickly. And wave that hand, wave it. Wave it. I want to see it. I want to see it. Ushers, open your eyes. Do you see the person? Any hand? Nobody? Wave it. If you are the one, wave it. To ba je iwo ni eni na ju owo yi. Anybody? Nobody. Okay, that's why. That's a forgotten issue. You ti lo. Rakurika poreka siriku suko bisidaba. Please don't come and meet me after the service or any time. Say you want to see me for what God has revealed, and God wants to have mercy on you, and you harden your heart against him. Please don't come and meet me. Jọwọ ma ṣe wa ba mi lẹyin pe boya o fẹ ri mi lori ohun ti Olorun ti so jade to e ko si si aya re le lori. Rakurika siriku sukubu sidaba. Raise up your hand, everybody.
No war to rest, okay. Within 3 minutes, God wants to do quick work of miracle in our midst, in our life. And I will not even and I may not even pray at all. Because the Lord is mightily present and midst. And he wants to prove himself as a miracle working God. Aha. Yes. Yes. Benny. Yes. Benny. Ah, ah. Oh. Yes, yes. Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes. Benny, yes, Benny. Yes. Benny, yes, Benny. Yes. Yes, yes, yes. Benny, yes, Benny. Yes, yes, yes. Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes. Benny, yes, yes, yes. Benny, Benny. Yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Aha. Yes. Benny. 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 Yes. Yes. Benny. Yes. Yes. Benny. Yes. Yes. Benny. Aha. Yes. Yes. Benny. Benny. Yes. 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 Benny. Something is happening now. Something is happening in our midst. Something is happening in our life. Aha. Benny. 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 Korika porika siriko sukub. Rakurika siriko sukub sidaba. Rakurika siriko sukub sida. Ereke purika siriko sukub sidaba. Ereke purika siriko sukub sidaba. Ereke purika sirika sidaba. Rakurika siriko sukub sidaba. Ereke purika siriko sukub sidaba. Rakurika siriko sukub sida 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 sida. Rakuri kasiri kusuko busidaba. Aha. Thank you, Jesus. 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 Aha. Yes, yes, yes. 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 Aha. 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 Yes, yes. Ureka tayari kusuko busidaba. Ereke purika sirika sida. Oh, amen. Amen. Among other things, which God wants to do in our life today. As we have been made to know that this God has declared this month as a month of what? I can't hear you. God of heaven has declared this month as a month of power in this assembly. In the life of every member, likewise, the visitors that believers. Yes. And therefore, don't say, I'm not just a stranger. I'm here for the first time. What is power? Power? I don't understand you. I don't know which power you are talking about. Though. Eh? What has to be very watchful this time? I don't know. Eh? Ah. No, don't say that. You are talking of the,
We are talking of the power of God that can transform your life for evil, for good forever. Dori na ma se ro ninu oko re pe alejo ni mi mo se wa leni ni igba kokon da agbara te wa ndaru ko ye ko ye mi o eyan lati ki esara iru agbara wo ni sugbon agbara olorun eyi ta ye aye re po so so aye re se kuro ninu ibe sinu rire titi lai. And the number one of it is one that I've just asked for, which I believe is the greatest. That is, for someone to be able to live above sin, that is to live a holy life, is a great thing. Because what happened? All other things we do was, all other things we follow. Oun ni ohun akoko ti ati wa koko bere fun iyen ni pe lati gba agbara lati gbe igbaye to bori ese tori pe ohun lo ga julo leyin ti eyan ba le gbe igbaye to bori ese ton awon nkan miran to ku yo tele. At times others will follow automatically. Ni igba miran awon to ku ya tele lese kese. That is without even asking. It's possible to receive without asking. O sese lati ri gba lai te je pe niyan bere. Because when your life pleases the Lord, what happened? You are bound to receive favor of God. Tori pe ni igba ti aye eniyan ti o ba wo igba aye ti eniyan gbe to ba wo Olorun o dandan ni fure ni be lati gba ori oju rere lati odo Olorun. That is, iyan ni pe your life will begin to attract the blessing of God automatically. Iyan ni pe aye re yo ma fa ibukun Olorun mora lesekese. Here is not a place where the give me this, give me that, make me the greatest, this and that. You mean, I want to be the millionaire. Look at this, look at 1 billionaire, look at this and that. And yet you are not ready to live a life that pleases God in all your ways. It's just a sheer waste of time. Ṣeré ìgbé ayé tó jẹ́ pé ọkàn máa bèrè Olúwa fún mi ní eléyìí sọ mí di mílíọ́nìà sọ mí di tọ̀hún níwọ̀n ìgbà tó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò gbé ìgbé ayé tó wu Ọlọ́run irú ẹni bẹ́ẹ̀ ó kàn fi àkókò ṣòfò ni. But here, ṣùgbọ́n níbí, by His grace, nípa orí ọ̀fẹ́ rẹ̀, we are mandated, dandan ni fún wa to teach the whole counsel of God, whether you bear or forbear. That is, to tell you the truth, the whole truth, and nothing but the truth. Láti kọ́ ni ní gbogbo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, yẹn ni pé láti sọ gbogbo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ọ, kò sí ohun mìíràn tó yàtọ̀ sí òtítọ́. As in line with the scripture. Èyí tó ní ṣe pẹ̀lú Bíbélì. Bó ṣe bá Bíbélì yẹn mu gan, la má ṣe kí ni, la máa gbé kalẹ̀ fún ẹ̀rọ, wá sọ pé ti àwọn arábìnrin ti lé jù kẹ, ní ṣọ́ọ̀ṣì wa, wọn ò fi nǹkan le fún yẹn. In fact, mo sá like G.O. wa, o ba te wo panti wa, ko si kan to kan pe iyan ko Olorun wo, Olorun wa pe ki se eyan, ki gbogbo eyan, ki gbogbo side ibe yen, pe kini kan ba ti si gbogbo eyan le, gbogbo eyan ko wa nta, nkan to je pe oko enikan lo ye ko ri, ko je pe o ma bo sita ko ma lo si church ko ba se, ko so pe iyan o mean, kini gba kan wo kan ti Oloje ti church eni, but here we are mandated to teach the whole counsel of God. That is what the Bible says. That is the mind of God as in line with the scripture. You might be thinking in your heart that in our own church it's not too hard. Our pastor does not taught us that way, that maybe we can dress anyhow you like, you expose yourself, your body to the whole world to see what's supposed to be secret to your husband. But here we will teach you the whole counsel of God. Praise the Lord. Hallelujah. As I've said earlier, God said, today, among other things, He wants to grant us all power to excel. I don't know whether you need that. Are you interested? And I want to tell you this. As a child of God, you are born to win. You are born to excel. that is His way for our life. And therefore, right now, he's telling him, say, Lord, make me to excel. Grant unto me power to excel. In all facets of our life. Pray in the name of Jesus. Yes. Yes, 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 yes. Yes, yes, yes. Yes. Korika porika sairika sidaba. Rakorika sairiko soko busida. Ereke purika sairiko soko busidaba.
Ereke puri kasiri kosoko busidaba. Rakuri kasiri kosoko busidaba. Rakuri kasiri kasidaba. Ereke puri kasiri kosoko busidaba. Rakuri kasidaba. Ereke puri kasiri kasidaba. Aha. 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 Yes. Purika, purika, siri kusuko musidaba. Aha. Yes, yes, yes. Yes, yes, yes. Yes, yes, yes. Yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Aha. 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 Rakurika, siri kusuko musidaba. Ereke, purika, siri kusuko musidaba. Rakurika, yes, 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 yes. Ask, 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 ask. Bere, no one. Ask, ask, ask. Bere. Ask, ask, ask. Bere, bere. Ask, ask. Bere. Pray, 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 pray. Badura. It's your right. It's your right. As his child. Etoreni. Yes. It's your right as his child. Etoreni gege bi omo re. Yes. Benny. That is the scriptural truth. Hey, you know, it's your Bibeli. It's your birthright. Oh, don't go be red. Whether you know it or not. Yes, yes, yes. Koreka sairi kusoko musida ba. Rakurika sairi kusuko musida. Yes. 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 Aha. Urika sairi kusuko musida ba. Rakurika purika sairi. Thank you, Jesus. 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 Aha. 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 Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Aha. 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 Yes. Power to exert. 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 Yes. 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 Aha. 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 Aha, aha, aha. Yes, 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 yes. Porika, porika, siri kusoko busida. Ereke, porika, siri kusoko busida. Rakurika, siri kusoko busida. Thank you, Jesus. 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 Aha, aha. Aha, aha, Urika, Purika, Sidikaba, Ereke, Purika, Sidika, Sida, Rakurika. Amen. Amen. Open your eyes. Laujure. I don't know why he wants me to do this. Mi o mo idi to fi je ki fe ki nse yi. Open your eyes. E la oju yin. Hore ka siri ko soko bu sidaba. Ereke puri ka siri ko so. He wants me to do this, to do something. Ki nse yi, ki nse nkankan. 7 times. Ni igba meje. It's like I am being
I am being decorated. I've been giving you new mantles. Oh, and I can feel it. Oh, look here. Oh, I'm ready, Lord. I don't care what anybody says. I'm ready, Lord. I'm ready, Lord. I'm ready, Lord. I'm ready, Lord. I don't care what anybody says. I don't care what anybody says. I'm ready, Lord. I'm ready, Lord. Oh. Ah. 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 Oh. Those that are ready. Those that are interested. To receive new mantles. They should come before me. Oh. Oh. I will grant those that are ready. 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 I'm ready to grant those that are ready. My servant will not pray for you. I know those that are ready. And I will grant unto them. Even right now. I will bless those that are ready. Ah! Ah! I will transform the life of those that are ready. And I will bless them. This is my will for them. Those that are ready. Amen. Amen. I have special vessels in your midst. I have special vessels in your midst. Mo ni awon ohun elo ayo ni arin yin. 30 of them. Won je 30. 30. 30 ni won. And I will visit them. Even right now, I will touch their life. And their life shall not be the same again. Ah! Oh! Oh! Oh!
Amen. Amen. Those that are ready. I want to shetan. This one is special for them. Eyi je akonse fun won. Look here. Wo bi. What I want to do today.
today is great. Whatever to do today is great. You are pouring and dying and saying about. You can't compare me again to every other name. You are saying and pouring and dying and saying. I am here to fill you. I am here to deliver. I am here to save. You are pouring and dying and saying about. Believe in my name, and you shall be well with you. Believe in my name, and my power will come upon you. Believe in my name, and you will be delivered. Believe in my name. Ah!
Bam, aha! Oh yes! Ah! Oh yes! Power! Power! Power to Eze! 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 Aha! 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 Ogusha! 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 Yes. Thank you, Jesus. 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 Make a body, Katariba!
Ìyanu ti ṣẹlẹ̀. Miracle has taken place. Ǹjẹ́ àgbàgbọ́? Do you believe? Ìyanu ti ṣẹlẹ̀ sẹ́. Miracle has taken place. Agbára tí a ti gbà yẹn. That power that we have received. Àbá àti ìgbàgbára. Or have we not received it? Kíni máa ń fi agbára ṣe? What do one do with power? Pardon? Máa fi jẹun. To eat. Wọ́n máa ń fi kówó. To make money. Kí owó díẹ̀ kó wọlé sínú gbá. Abẹ́kọ̀. To make profit. Kí ni máa ń fi ṣe? What do you do with it? Ìyẹn máa ń fi ṣiṣẹ́ fún Jésù. You use it to work for Jesus. Abẹ́kọ̀. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. The work has started. A wá gbàdúrà. You are going to pray. Láàrin ìṣẹ́jú kan. Just within 1 minute. Don't say the Lord. Báyìí ni Olúwa wí. My people. Ẹ̀yin ènìyàn mi. This country, Nigeria, need prayer. Orílẹ̀-èdè Nàìjíríà yìí. Within 1 minute. Ní àárín ìṣẹ́jú kan. Tell me. Ẹ sọ fún mi. That I should have mercy on this country. Pé kí n ṣàánú fún orílẹ̀-èdè yìí. If you don't pray for this country. Tí ẹ ò bá gbàdúrà fún orílẹ̀-èdè yìí. If anything happen. Tí ohunkóhun bá ṣẹlẹ̀. Don't blame me. Ẹ má ṣe dá mi lẹ́bi. The devil doesn't want this nation. Sàtáni ò fẹ́ kí orílẹ̀-èdè yìí kó dúró. But. Ṣùgbọ́n. If you, my people. Tí ẹ̀yin ènìyàn mi. Cramp. Pray unto me. Tẹ̀bá lè gbàdúrà sí mi. According to my word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. I will have mercy on this country. Èmi ó ṣàánú fún orílẹ̀-èdè yìí. I will deliver this nation. Èmi ó gba orílẹ̀-èdè yìí. Zero foes. Ní Olúwa àwọn ọmọ ogun wí. Peace be unto you. Àlàáfíà fún yín. Amen. I hope you get the message. Orí wa. Èmi ni lọ́kàn wípé. I have it in mind that. Agbára tí a gbà yẹn. That the power we have received. Kákan lo bí ìṣẹ́jú kan nínú ẹ̀. Just to use a minute out of it. Ká fi ṣiṣẹ́ fún Olúwa. To work for God. Ká gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. To pray for Nigeria. Mo ṣe ń ṣàlàyé yẹn. As I was explaining. Ó lóun fún àwọn fẹ́ gbẹnu mi sọ̀rọ̀. He said he wants to speak through me. I don't have the mind to prophesy at all. Mi ò ní lọ́kàn láti sọ àsọtẹ́lẹ̀. I don't have the foreknowledge of it. Mi ò ní ìmọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Gbọ́dọ̀ ni mo máa sọ pé ṣé gbogbo ọ̀nà kan náà ni sọ tẹ́lẹ̀ ni ah. Kò sọ nípa ibi say that is everything prophecy. When the hand of God is upon me. Ní ìgbà tí ọwọ́ Ọlọ́run bá ti wà lára mi. I have no power over my life. Mi ò ní agbára lórí ara mi mọ́. Tó bá wọlé máa sọ pé ah wèrè tún bẹ̀rẹ̀. Bá ní kí n máa jó irú wèrè tún wá lélẹ̀. Kò sọ nípa ibi say this lunatic has started again. He said I should begin to dance. I have no power over myself anymore. Mi ò ní agbára lórí ara mi mọ́. Ṣé nǹkan tó lọ ní ká ṣe yẹn? Ṣé a ṣàbà ní ṣe? But the Lord said we should do, are we going to do it? Mo fi Jésù bẹ̀ wá. I beseech us with Christ. We have no other nation other than Nigeria. Ní orílẹ̀-èdè mìíràn ju Nàìjíríà yìí lọ. And as God has instructed. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sí fún wa ní ìtọ́ni. As He has commanded. Bó ṣe pa láṣẹ fún wa. We ought to pray for this, our dear country Nigeria. A máa gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. It's a good country. Ó jẹ́ orílẹ̀-èdè tó dára. Nigeria is one of the most fortunate country in the world. Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó ṣoríire jùlọ lára àwọn orílẹ̀-èdè tó ṣoríire jùlọ ní àgbáyé. I'm telling you the truth. Mo sọ òtítọ́ fún ọ. Nigeria, àmọ́ nínú kí n fún ẹ ní example bó ṣe kan ṣoko torí pé tá à ń ti lọ. Ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìyàtọ̀ sí bí America àti bí UK kò tí ì sí ibi tí agbéwòlíì dìde pọ̀ jù Nàìjíríà. Apart from America and UK, there is no other country that experience the much prophet in their midst.
But kí ló ṣẹlẹ̀? But what happened? Àṣẹ la fi ń powó sápò wa fi ń jẹun. But we are God said, if you have 1 million, come here. You have 100,000. God said, come here. You have. Shall I feel poor? What's your quarry? We are making merchandise of faith. Abi, if you don't see what they show, they are buying. Kishi, kishi, kanto da. Kian takpa si egun. Kishi, kanto da. Kian takpa sa sheoluwa. It's not a good thing to kick against the plow or to go against the commandments of God. Olorun fe ki agbara ta gba. Ore ofe ta gba awon ebun yen ka fi se kini ka fi wa si ronu ku ada ka wo yen ko yi pada sugbon ki la fi nse a fi powo si apo wa mbon ebi to sun ade lele ti o ba je pe anu oluwa ni oluwa iba kan iba danu so lede Nigeria. I'm telling you the truth. If not for the mercy of God, God will have consumed this nation with his fire. But the spirit, the power he has given to us, he expects us to use it to evangelize, to win souls for him, to work for him. But we are using, making merchandise of it. Eri bo se para won ni Syria. Look at the way they are killing themselves in Syria. You can't believe it. Oh, like, sophisticated weapons. Awon won ija oloro to lagbara. Ara won dem. That they are using to kill themselves. Ki soju lasan. It's not ordinary. Ki se nkan to da kolon binu se eyan. It's not a good thing that God should be angry with somebody. Ki se on kekere kolon koju ja seyan pe ma be ja o. Ha! And it's not a small thing for God to face somebody, to fight against somebody. But tori anu. But because of mercy. Therefore, we are going to ask for mercy. Se Oluwa. The Lord. Gbogbo nkan to nsele awa mo pe awa la fa awa lo fowo ara wa se ra wa. Now all these things happening that we know that we are the cause of faith. Sugbon oro re wi pe. But your word says. Ninu ibinu. In wrath. Rati anu. Remember mercy. Olúwa fi àánú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Lord, have mercy on Nigeria. Má jẹ́ kó orílẹ̀-èdè, má jẹ́ kó parun. Don't allow this nation to perish. Má jẹ́ orílẹ̀-èdè má jẹ́ kó ṣègbé. Don't allow Nigeria to be destroyed. If you don't mind. Tí o bá kọ̀. Pray aggressively. Gbàdúrà pẹ̀lú ìtara ńlá. Porika porika sirika sidaba rakorika porika siriko suku eleke porika siriko suku busida eleke porika sirika suku busidaba eleke porika siriko suku korika porika siriko suku busu Lord have mercy on all. Have mercy on Nigeria. Lord, have mercy. Have mercy. Lord, have mercy. Lord, have mercy. In Jesus' name we pray. Amen. Let's begin to appreciate him for what God has done today. Let's appreciate him. Let's bless his holy name. For what God has done today. Let's appreciate him. Let's appreciate him. Eka dupe eka yin fun lati Olorun se leni to bo ti seun la o ti seun yanu o ti seun la o ti seun yanu. Let's appreciate it. Let's bless his holy name. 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 Orika porika sairika sida rakurika sirika sida orika sirika ba ereke purika sairika sida ba ereke siko hoba kaurika sida ba ereke siko busidaba ere yawo leader. Aha. Let's bless him. Orika porika sirika sidaba. Jesus, I can see everything turning around. For us, we can see everything turning around. Gbogbo ọ̀nà nítorí pé tí agbára bá ti dé
ìṣẹ́gun dé. Tí agbára bá ti dé, ìwà mímọ́ á dé. Tí agbára bá ti dé, orí ọ̀fẹ́ láti wà á dé. Tí gbogbo ọ̀n bá dẹ̀ ti ṣẹlẹ̀, ìyanu á tẹ̀lé. Ìyípadà ńlá bá ayé wa, ìyípadà ńlá bá iṣẹ́ ìránṣẹ́ wa. Because they're giving us today the power to excel in all the areas of life. Lórúkọ Jésù, Olúwa gbọ́ pé wá. Nítorí ìgbà tí agbára dé sáwọn ọmọ ẹ̀yìn, ìgbé ayé wọn yí padà, iṣẹ́ ìránṣẹ́ wọn yí padà, ayé wọn yí padà. A mọ̀ pé lónìí ìyípadà ńlá ó ti bá ayé wa. Lórúkọ Jésù, Olúwa gbọ́ pé wá. Ìjà agbára torí ọ̀fẹ́ láti tẹ̀síwájú nínú agbára ńlá tó ti gbé wọ̀ wá lónìí. Orí ọ̀fẹ́ náà lórúkọ Jésù, Olúwa gbé wọ wá. Nítorí léde yìí o, Olúwa gbé àánú dìde. Ní gbogbo ọ̀nà, Olúwa fi àánú hàn. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, Olúwa gbé ìsọjí dìde. Ìsọjí tó ta ìjọjí, ìsọjí tó dá ìwà láàyè Ọlọ́run padà sínú ìjọ, ìsọjí tó jẹ́ kí agbára Ọlọ́run kó la orílẹ̀-èdè yìí kọjá, ìsọjí tó Ọlọ́run yóò fi àjùlọ hàn ní orílẹ̀-èdè yìí, ìsọjí tó pèsè àwọn èèyàn sílẹ̀ dé bíbọ Jésù lẹ́lẹ́ẹ̀kejì. Lórúkọ Jésù, Olúwa gbé ìsọjí dìde. Nítorí dèdè yìí, Olúwa fi àánú hàn. A dúpẹ́ pé o ti gbọ́. Jésù, Olúwa wá. Praise the Lord. Hallelujah. Amen.